kú ọmọ ìdíríjì. Èmi ọmọ yìí ti ń jọ̀wọ́ ẹ̀kọ́ tó ta ni. Aṣọ ti ọ̀rọ̀ níjọ́mọ̀ mi gbẹ́ náà èyí ti ṣe kí mo ara lọ́wọ́ okun ti lé mi. Bẹ́ẹ̀ bá wà lọ sóko ọdẹun bẹ́ẹ̀ bá bọ̀ á jẹ́ pé kò sóògùn. Aláìkọ̀dá kọ́ pàdé olúlẹ̀ ẹlẹ́ẹ̀kejì ni ó máa tún lulẹ̀. Ẹ ló lè sọ fún Balógun pé àtòkù àtààyè jíbìkẹ́ èmi kìíní yóò fẹ́ rí kankan bẹ́ẹ̀. Ó jàkà dé yìí ìfọ́ ọgbọ́n wọn ò mú dé yàyí lóye ó bá sì gba òye òkú ẹ̀ wọ́n gbé yàyí. Ìfọ́dá kẹ́ tètè gbọ́dọ̀ tèmi sẹ́gbẹ̀ẹ́ kan náà tó bí ó bá ìdìdà yìí ọ̀la ẹ ṣọ̀fà ṣípa. Bọ́ ọ bá ló lọ fún jíbìkẹ́ bọ́ ọ bá lọ lẹ́lẹ́dàá rẹ bá sọ ọ dé ire o. Àmọ́ bọ́ ọ bá lọ bọ́ ọ bá bọ́ ó dọ̀ mú. Àwọn òrìṣà gẹ́gẹ́ làgbẹ́ wọ́n tó kú ẹ̀ lẹ́yìn ọ̀gẹ́rẹ́lẹ́ agbẹ́ni méjì ayé wọn lọ́wọ́ ni káfẹ́ bí ayé kọ́ bẹ́ẹ̀lú ọkọ̀ máa gbé bọ̀ ilé lọ́wọ́ ni ó yá ẹ̀yin náà. Ẹ̀yin ará ìlú Adébándé késekése lọ rí kàsàkàsà ń bọ̀ bàbá késekése.